musiclist.com, royalty-free music for marketing and promotional videos. Aago méjì ti lù ẹ káàsán àsìkò iṣẹ́ látàárọ̀. Èyí ni rédíò Aloore tó kalẹ̀ sí yàrá agbóhùnsáfẹ́fẹ́ GSM níléeṣẹ́ ètò ìròyìn àṣà tó ń tìrìn àjò afẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ Secretariat Agodi nílùú Ìbàdàn. Ìròyìn àgbáyé la mú wá fún yín. Ọlálékan Rahim lóníròyìn yín. Ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé rọ àwọn aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́ láti yàgò fún òṣèlú ẹ̀tanú. Ó ké sí wọn láti ṣiṣẹ́ fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Ògúndòyìn fi ìtàn balẹ̀ ó padà gẹ́gẹ́ bí abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Olórí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́jẹ́ láti mọlé àṣeyọrí ilé-ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹsàn-án tó kógbá wọlé. Ààrẹ Tinubu júwe ilé fún alága àjọ EFCC látàrí ọlọ́kan-ò-jọ̀kan ẹ̀sùn tí wọ́n fi kàn án. Nílẹ̀ òkèèrè, ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì alágbára kan wáyé nílẹ̀ Philippines. Ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ ti gba àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ nímọ̀ràn láti yàgò fún ṣíṣe òṣèlú ẹ̀tanú nínú ìjíròrò wọn. Gómìnà Mákindé ló gbà wọ́n nímọ̀ràn ọ̀hún lákòókò tó ń bá àwọn aṣòfin náà sọ̀rọ̀ níbi ètò ìbúra tó wáyé nílé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ nílùú Ìbàdàn. Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé rọ àwọn aṣòfin ọ̀hún láti ṣiṣẹ́ fún ìlọsíwájú ìpínlẹ̀ yìí nígbà tí ó ṣèlérí láti rí dájú pé gbogbo àwọn ọmọ ni wọ́n padà sílé ìwé. Wàyí o, ìtàn tún ara rẹ̀ kọ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́rú àná látàrí bí ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn ẹni tí í ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí tẹ́lẹ̀ tó ń ṣojú ẹkùn ìdìbò ìlà oòrùn Ìbàràpá tó tún ṣe di abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí tuntun ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀. Eléyìí ló mú jẹ́ àkọ́kọ́ nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́ tí aṣòfin kan yóò di olórí fún sáà kejì ní ṣísẹ̀ntẹ̀lé láìsí kọnùkọ́ rárá. Wọ́n tún dìbò yan ọ̀nàrẹ́bù Ògúndòyìn lákòókò ètò ìbúra fún gbogbo àwọn aṣòfin tìlú dìbò yàn nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ yìí tí akọ̀wé ilé arábìnrin Yétúndé Awẹ́ darí rẹ̀. Àbá fífa ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn kalẹ̀ gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò Ìṣẹ́yìn Ìtẹ̀síwájú ọ̀nàrẹ́bù Adéọlá Bámidélé bó ṣe dábàá rẹ̀ nígbà tí ọ̀nàrẹ́bù Babájídé Gabriel tó ń ṣojú ẹkùn ìdìbò Àríwá Ìbàdàn kejì sí kejì àbá náà tí ọ̀nàrẹ́bù Ògúndòyìn sì jáwé olúborí láì ní alátakò kankan. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ ní àwọn aṣòfin 28 wá láti ẹgbẹ́ òṣèlú PDP nígbà tí 4 wá láti inú ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀nàrẹ́bù Ògúndòyìn ni a bí ní ọjọ́ 17 oṣù kejì ọdún 1987 tó sì kàwé gba ìmọ̀ ìjìnlẹ̀ pẹ̀lú. Ní báyìí ná, ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn ẹni tí wọ́n padà dìbò yàn gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ ó ti ṣèlérí láti mọlé onírúurú àṣeyọrí èyí tí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yìí ẹlẹ́ẹ̀kẹsàn-án tó kó gbá wọlé ṣe. Ọ̀nàrẹ́bù Ògúndòyìn ṣàlàyé nínú ọ̀rọ̀ mo gbà tó sọ lákòókò tó ń jẹ́jẹ́ láti gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí olórí ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà Mákindé fún níní ìgbàgbọ́ kíkún nínú rẹ̀ tó ń ti àtìlẹ́yìn tó rí gbà. Ọ̀nàrẹ́bù Ògúndòyìn tún fi ẹ̀mí ìmoore hàn sí àwọn akẹgbẹ́ rẹ̀ fún níní ìgbàgbọ́ àti ìgboyà nínú rẹ̀ fún sáà kejì. Ààrẹ Bọ́lá Tinubu ti buwọ́lù lọ́rọ́kún nílé alága àjọ EFCC nílẹ̀ wa ọ̀gbẹ́ni Abdulrasheed Báwà lójúnà láti fi ààyè sílẹ̀ fún ìwádìí pẹ̀lú àyẹ̀wò tí wọ́n fẹ́ ṣe ní ọ́fíìsì tó ń darí rẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jẹyọ láti ọ̀dọ̀ olùdarí àgbà tó ń rí sí ètò ìròyìn ní ọ́fíìsì akọ̀wé ìjọba nílẹ̀ wa Nàìjíríà ọ̀gbẹ́ni Willie Bassey, ó ṣe lálàyé pé ìgbésẹ̀ náà ló dá lórí àwọn ẹ̀sùn ọlọ́kan-ò-jọ̀kan tí wọ́n fi kàn Báwà. Ní òwúrọ̀ kùtùkùtù àná ni alága àjọ EFCC ti kọ́kọ́ lọ sí ilé ìjọba ní Àbújá fún ìpàdé pàtàkì pẹ̀lú ààrẹ Tinubu.
ìgbésẹ̀ jújúwe ilé fún Abdulrasheed Bawà ló tẹ̀lé bí ààrẹ ṣe júwe ilé fún gómìnà báńkì àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ rí Godwin Emefiele tí wọ́n sì fi kélé òfin gbé nípasẹ̀ àjọ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ nílẹ̀ wa Nàìjíríà. Wàyí o, nílẹ̀ òkèèrè, ìṣẹ̀lẹ̀ rẹ̀ rírí alágbára kan wáyé ní orílẹ̀-èdè Philippines ní òwúrọ̀ òní, ṣùgbọ́n kò tíì sí ìròyìn tó fìdí ìjàmbá kankan múlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírí náà ló wáyé ní jíjìn kìlómítà tó lé ní 112 kìlómítà ní dédé aago 10 òwúrọ̀ òní ní agbègbè Calatagan, níbi tí omi pọ̀ sí jùlọ, tó sì tó ìrìn wákàtí 3 pẹ̀lú ọkọ̀ láti olú ìlú Manila. Olórí iléeṣẹ́ ọlọ́pàá nílùú Calatagan, Emil Mendoza, ó ṣàlàyé pé òun àti àwọn òṣìṣẹ́ yòókù ni àwọn yára lọ síbi ìṣẹ̀lẹ̀ náà láti bí ó ṣe burú jáì tó sì wáyé níbi tí àwọn ènìyàn pọ̀ sí jùlọ láì yọ Manila sílẹ̀. Èyí lópin ìròyìn àgbáyé fún tọ̀sán òní, ṣùgbọ́n kí n tó máa lọ ẹ jẹ́ á gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Gómìnà Mákindé rọ àwọn aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́ láti yàgò fún òṣèlú ẹ̀tanú. Ó ké sí wọn láti ṣiṣẹ́ fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Ògúndòyìn fi ìtàn balẹ̀, ó padà gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́jẹ́ láti mọlé àṣeyọrí ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹsàn-án tó kó gbá wọlé. Bákan náà la mú wá fún yín pé ààrẹ Tinubu júwe ilé fún alága àjọ EFCC látàrí ọlọ́kan-ò-jọ̀kan ẹ̀sùn tí wọ́n fi kàn án. Nílẹ̀ òkèèrè a mú wá fún yín pé ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírí alágbára kan wáyé nílẹ̀ Philippines. Èyí lópin ìròyìn àgbáyé fún tọ̀sán òní. Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ọlálékan Rahim lórúkọ mi. Ẹ ṣeun, ó dàbọ̀. Ọgbà tí àṣẹ jiná lóde ìrànjẹ́ làwọn aláṣẹ ìjókòó tí wọ́n fẹ́ máa jẹ. Ọba ni wọ́n ó ṣe gàyà díẹ̀ ná. Ìlú ló láṣẹ, ẹjẹ́ ìlú ó jẹun náà. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògeere. LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tun pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó. Iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààbò tó dájú, ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ. Òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa. Ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé. Táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò. Pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán kọ́. Àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọ rírì gbogbo àwọn aláṣẹ. Gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. Iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. Good afternoon. This is Aloore Radio. We are transmitting live from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism Secretariat Agodi, here in Ibadan. My name is Taiwo Olaniyo and this is the World News. But first, the highlights. Set aside partisan politics, work for Oyo's development, Governor Makinde to lawmakers. Ogundoyin makes history, re-elected Oyo Assembly Speaker. Also, Oyo Speaker vows to build on successes of the 9th Assembly. Tinubu suspends EFCC chairman over alleged abuse of office. And from the foreign scene, magnitude 6.2 earthquake strikes Philippines. If you are listening to us live, you can also watch us on every of our social media platform. Join us on our website at www.alooreradio.com and visit us on our Facebook page at www.facebook.com/alooreradio. And now the news in details. Governor Seyi Makinde of Oyo State has advised members of the State House of Assembly to set aside partisan politics in their deliberations. Governor Makinde gave the advice while addressing lawmakers during the inauguration of the 10th House of Assembly here in Ibadan. He urged the lawmakers to work for the progress of the state while promising to ensure that every child remains in school. Meanwhile, history was made in the Oyo State House of Assembly yesterday following the re-election of member representing Ibarapa East State constituency, Honorable Adebo Ogundoyin, as the Speaker of the 10th Assembly
in the state. This makes it the first time in Oyo State that a lawmaker will be elected as Speaker for 2 consecutive assemblies without any interruption or interregnum. He was re-elected during the inauguration of the 10th Oyo State House of Assembly, presided over by the Clerk of the House, Mrs. Yetunde Awe. The motion for the nomination of Honorable Adebo Ogundoyin as the Speaker was moved by a member representing Iseyin and its Esiwaju State constituency, Honorable Adiola Bamidele, and seconded by Honorable Gabriel of Ibadan North 2 State constituency. Honorable Adebo Ogundoyin emerged unopposed as there were no other nomination for the position of the Speaker. The 10th Oyo State House of Assembly is made up of 28 People's Democratic Party (PDP) members and 4 All Progressive Congress (APC) members. Born on February 17, 1987, Honorable Adebo Ogundoyin holds a degree in agronomy. In the meantime, Honorable Adebo Ogundoyin, who was yesterday re-elected as the Speaker of the 10th Oyo State House of Assembly, has promised to build on the enviable achievements of the 9th Assembly. Honorable Ogundoyin said this in his acceptance speech shortly after taking oath of office as the Speaker of the 10th Oyo State House of Assembly. The Speaker appreciated the Oyo State Governor, Engineer Seyi Makinde, for believing in him and for all his support. He also expressed his gratitude to all the colleagues for the trust and confidence they reposed in him for the second time. He described his re-election as significant and momentous and assured that the 10th Oyo State House of Assembly will build upon the foundation already laid by him and the leadership of the 9th Assembly. Still on the news, President Bola Tinubu has approved the indefinite suspension from office of the Chairman of the Economic and Financial Crimes Commission, EFCC, Abdulrasheed Bawa, to allow for proper investigation into his conduct while in office. According to a statement by the Director of Information at the Office of the Secretary to the Government of the Federation, Willie Bassey, the action follows weighty allegations of abuse of office leveled against him. Earlier in the day, the EFCC chairman was at the State House for a meeting with the President. The development comes after last Friday's suspension of CBN Governor Godwin Emefiele and a subsequent arrest by the Department of State Services, DSS. And now news from the foreign scene. A magnitude 6.2 earthquake struck the Philippines today, the U.S. Geological Survey said, but there were no immediate reports of damage. The earthquake struck at a depth of 112 kilometers of 77 miles at around 10 a.m. in waters of Calatagan town, about 3 hours drive from the capital, Manila. Calatagan Police Chief Emil Mendoza said he and his staff rushed outside following the tremor, which was also felt over the country's heavily populated earthland, including Manila. While there were no immediate reports of casualties or damage, disaster authorities have been deployed to assess the earthquake's impact, according to Emil Mendoza. That ends the world news this afternoon, but before I go, here again are the news highlights. Set aside partisan politics and work for Oyo's development, Governor Makinde to lawmakers. Ogundoyin makes history, re-elected Oyo Assembly Speaker. And also, Oyo Speaker vows to build on successes of the 9th Assembly. Meanwhile, Tinubu suspends EFCC chairman over alleged abuse of office. And from the foreign scene, magnitude 6.2 earthquake strikes Philippines. Thank you very much for joining us this afternoon for the World News. Still stay tuned for other programs coming up on the stable of Aloore Radio. Till I come your way again, my name is Taiwo Olaniyo. Have a very lovely afternoon.